ìyẹn náà mú gan iye orílẹ̀-èdè Íjíbítì àti iye orílẹ̀-èdè Kénáánì débi pé rí ń jẹ́ òtó síbì kan ní gbogbo orílẹ̀-èdè náà. Àwọn ará orílẹ̀-èdè náà sì tọ́nókun nítorí ìyẹn náà. Ìpààrọ̀ àwọn ẹyọ èrè oko ìyẹn Jósẹ́fù ń tà. Jósẹ́fù kó gbogbo owó ìyówó orílẹ̀-èdè Íjíbítì àti orílẹ̀-èdè Kénáánì jọ, ó sì kó wọn sí ààfin Fáráò. Ìgbà yí owó ò tó sí orílẹ̀-èdè Íjíbítì àti orílẹ̀-èdè Kénáánì. Gbogbo àwọn ará orílẹ̀-èdè Íjíbítì sì wá rí Jósẹ́fù, á sọ fún pé fún wọn oúnjẹ kó dé a máa kú ojú rẹ nítorí pé rà àtọ́nówó. Jósẹ́fù sì dáhùn á sọ fún wọn pé ẹ bá tọ́nówó, ẹ kó àwọn ẹran ọ̀sìn wọn mi, màá sì fún yín jẹ. Ìpààrọ̀ àwọn ẹran ọ̀sìn wọn. Wọ́n sì kó àwọn ẹran ọ̀sìn wọn fún Jósẹ́fù. Jósẹ́fù sì fún wọn jẹ. Ìpààrọ̀ àwọn ẹṣin wọn, àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ wọn, àwọn agbo àgùntàn, ewúrẹ́ àti màálù wọn. Ọdún náà Jósẹ́fù sì fún wọn jẹ. Ìpààrọ̀ gbogbo àwọn ẹran ọ̀sìn wọn. Ọdún yẹn tẹ̀lé, wọ́n tó wá rí Jósẹ́fù á sọ fún pé ọ̀gá, ìwé náà ká ẹ mọ̀ pé àtọ́nówó. Àwọn ẹran ọ̀sìn wọn ká ẹ sì ti di ti ọ̀gá mi. Àtọ́ nìkan yẹn lè mú ọ fún ọ̀gá mi. A fún ọwọ́ náà àti àwọn ilẹ̀ wa. Kò dé ẹ lè ṣègbè pẹ̀lú àwọn ilẹ̀ wa. Ojú rẹ̀ rà wọ́n, àwọn àti àwọn ilẹ̀ wa fẹ́ sì fún wọn jẹ. A sì di ẹrú Fáráò. Àwọn ilẹ̀ wa ká ẹ sì di tẹrẹ. Fún wa irúgbìn ká ẹ, fáfúlẹ̀ wàáyì á sì má kú. Fún àwọn ilẹ̀ wa ká ó sì má dahoro. Jósẹ́fù sì ra gbogbo ilẹ̀ ìyówó orílẹ̀-èdè Íjíbítì fún Fáráò, nítorí pé oníkálùkù àwọn ará orílẹ̀-èdè Íjíbítì ta ilẹ̀ rẹ̀, nítorí pé ìyàn mú gan. Ẹ̀rẹ̀ gbogbo orílẹ̀-èdè Íjíbítì di wùní Fáráò. Jósẹ́fù sì sọ gbogbo àwọn ará orílẹ̀-èdè Íjíbítì di ẹrú láti ìbẹ̀rẹ̀ orílẹ̀-èdè náà dé ìparí rẹ̀. Àmọ́ ilẹ̀ àwọn àlùfáà tẹ́lẹ̀ kọ̀ rà, nítorí pé òfin Fáráò kan dáàbò bò wọ́n. Fáráò ní sì ń fún wọn jẹ wọn jẹ. Ìtorí náà ni wọn ò fún ta àwọn ilẹ̀ wọn. Jósẹ́fù sì sọ fún àwọn ará orílẹ̀-èdè Íjíbítì pé mo ra yín ènìyàn àti àwọn ilẹ̀ yín fún Fáráò. Irúgbìn rẹ̀, ẹ gbin àwọn oko yín, àmọ́ yan fún Fáráò 5% àwọn èrè oko yín. 4 yòókù á sì jẹ́ tiyín, á ti fún gbin àwọn oko àti fún oúnjẹ yín, ẹ̀yin, àwọn ọmọ yín àti gbogbo àwọn ará ilé yín. Wọ́n sì dá Jósẹ́fù wọn sọ fún pé ọgbà wàhálà, nítorí pé a rí ojú ire rẹ̀, á di ẹrú Fáráò. Jósẹ́fù sì sọ di òfin ní gbogbo orílẹ̀-èdè Íjíbítì. Òfin yóò wọ̀ títí dè ní pé 5% àwọn èrè oko á máa jẹ́ ti Fáráò. Ilẹ̀ àwọn àlùfáà tẹ́lẹ̀ kò sì di ti Fáráò.